Okay. I think this is working now. Kí lè ṣùnpà? A ti bá yẹn débi tó lápẹ̀rẹ̀ náà. Which one is it working here? This one is working. Ẹ jọ ṣé ó ti wà okay ńbẹ̀ yẹn? It is well o. Devil is a liar. Ẹ jọ ẹ bá mi invite àwọn èèyàn wọlé, ìyẹn ti court ní tiẹ̀ nìyẹn. Hallelujah. Which network are we using now? Okay. Okay. Take him inside, please. Hallelujah. Amen. Instagram, are you back? Are you there? Devil is a liar. Time yẹn ti tó. Sátánì ò lè jèrè mi, kò lè distract mi. The devil can't Ẹ jẹ́ á gbé òróró yẹn síta. Let's bring out our oil. Ẹ jẹ́ á gbé òróró yẹn síta. Let's bring out our oil. Ẹ ṣí ẹ̀mí mímọ́. Thank you, Holy Spirit. Ẹ jọ audio yẹn máa wá in a 2 places. That audio will come in 2 places. Because I have to stop the first one. Kọ́mọ̀ kan máa gbé ẹjọ́ ètè Olúwa nìkan bẹ̀. Isaiah chapter 14. Chapter 14. Ẹ jẹ́ n sáré gbàdúrà òróró yẹn. Let me quickly pray on that oil. Ohun tí mo ti sọ fún wa. What I've told you. Ara ohun tí mo sọ fún wa báyìí. Part of what I've told you now. Tẹ́ ẹ bá ti wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi. If you are now on internet with me. Let your mind be there. Let your mind be here. Mo fọ Ọlọ́run bẹ̀ yín. I beg you in the name of God. Jẹ́ kọ́kàn rẹ wà ńbẹ̀. Let your mind be there. Má ṣeré. Don't play. Má ní lọ́kàn pé ẹ o. Mo máa pè wọ́n tó bá ṣe tán. Don't have it in mind that you call and want èyí tó tiẹ̀ sì kọ́kọ́ rí mi iná. This one that you are seeing me now. Èyí tó tiẹ̀ ti kọ́kọ́ rí mi tó ń wò mí. This one that I use it to see me now. Kọ́kọ́ gbàgbọ́ pé o máa rí tiẹ̀ ṣe. Let's believe that you make it. Kọ́kọ́ lọ nígbàgbọ́ pé lálẹ́ yìí o ohun tó bá gbà la máa jọ fún. Well, I believe that this night whatever it takes will give it. Pé mo jẹ òkè mo lè má lórí ọ̀fẹ́ àti pé o ṣùgbọ́n gbogbo ohun tó bá sọ lálẹ́ yìí. But this night what I will hear. Mo tiẹ̀ máa kọ́kọ́ gbọ́ ná. Is what I will first listen to. Isaiah chapter 14. Isaiah 14. Take your Bible. I don't ask you to read in Yoruba. Read in English. Ẹjọ́ omi àti òróró wa ẹjọ́ wà níwájú wa. Please, our oil and our water. Bàbá tó ń gbàdúrà fún yín lẹ́ẹ̀kan mo máa pè wọ́n padà. That father praying for you before I'll call you. Wọ́n ti pè mí sí and I don't know the reason why I think I need to call him back. Isaiah chapter 14 verse 1. For the Lord. Yes. We have mercy on Jacob. Ó ní nítorí Olúwa yóò ṣàánú fún Jacob. And will yet choose Israel. Yóò sì tún yan Israel. And set them in their own land. Yóò sì mú wọn gbé ní ilẹ̀ wọn. Ẹ tẹ̀síwájú. And their strangers shall be joined with them. Ẹ pariwo orúkọ Jésù bó ti bá Shout rẹ̀ the name of Jesus where you are holding that oil. Mo fẹ́ kó o gbàdúrà yẹn. I want you to pray that prayer very well. Olúwa well. nítorí àánú rẹ̀. Lord, because of your mercy. Pẹ̀lú ọwọ́ àánú rẹ̀. With your hand of mercy. Ẹ jọ̀ọ́ invite àwọn èèyàn wálé o. A ti wà ní ìkóríta àdúrà ní báyìí kò ṣeré o. Ẹ mọ́ ṣeré o. Ìkóríta àdúrà la wà yìí o. Ìwọ tí network yóò bá stable lọ́dọ̀ ẹ. Try your possible best. Try your best. Tí ò bá dẹ̀ work. And if it's not audio wà ń bẹ̀. Ìwọ ṣáà gbàgbọ́ pàdúrà rẹ ti gbà. You just believe that your answer. Isaiah chapter 14 from verse 1 ni mo ti fẹ́ ṣàdúrà. Ẹ pariwo orúkọ Jésù. Pray. Olúwa pẹ̀lú ọwọ́ àánú rẹ. God with your hand of mercy. Olúwa pẹ̀lú ọwọ́ àánú rẹ. God with your hand of mercy. Dìde lórí ìtẹ́ rẹ. Stand on your throne. Ẹ fàyè gbà mí lójú àwọn tí wọ́n ti pa mí tì. And make a way for me in the front of those that have abandoned me. I don't want you to use in the front, in the presence of people those that has rejected me, neglected me. Gbogbo ẹ̀yin tẹ́ ṣí àyẹn ó máa dùn fún mi. You that you are sharing shall be well with you. I want it to be delivered to everybody. Please share the first one. Ẹ gbọ́ ẹ gbàdúrà yìí. Listen and pray this prayer.
ẹ gbé òróró yẹn síwájú yín kẹ́ Bring that oil out. in ẹ front of ṣí you omi yín and náà kẹ́ open gbé it. síwájú yín Open your water and put it at your ẹ máa front. gbàdúrà Be praying. olúwa lálẹ́ yìí Lord, this night, pẹ̀lú ọwọ́ àánú with your rẹ hand of mercy, ẹ bẹ̀ ayé mi wò Father Lord, visit my life. níwájú àwọn tí wọ́n ti pa mí In tì the presence of those that have Ìdèdúró. left me. ní alẹ́ yìí This night, ẹ bẹ̀ ayé mi wò Father Lord, visit my life. níwájú àwọn tí wọ́n ti pa mí tì In the presence of those that have ẹ fi me. àánú yín gbé mi dìde Lord, use your mercy to uplift me. níwájú àwọn tó ti pa mí In tì the presence of those that ó have yá máa me. gbàdúrà Now be praying. orúkọ In Jésù Jesus' name. bàbá mi ò My Father, ní alẹ́ yìí this night, níwájú àwọn tó pa mí in tì the presence of those that have ẹ fi neglected me, ọwọ́ àánú gbé mi use dìde your hand of mercy to rise me. níwájú àwọn tó pa mí In tì the front of those that have ẹ left fi me, ọwọ́ àánú gbé mi use dìde your hands of mercy to ẹ uplift fi me. ọwọ́ àánú gbé mi Use dìde your hand of mercy to ẹ uplift fi me. ọwọ́ àánú gbé mi Use dìde your hand of mercy to ẹ uplift fi me. ọwọ́ àánú gbé mi Use dìde your hand of mercy to níwájú uplift me. àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ In the mi presence of those that are making ẹ jest fi of me. ọwọ́ àánú gbé mi Use dìde your hand of mercy to uplift me. Jésù Olúwa wa In Jesus' name we pray. níwájú ọba onímájẹ̀mú In the presence of God, níwájú Ọlọ́run alààyè presence of God, Olúwa ní kí n sọ fún gbogbo yín pé ìgbàgbọ́ yín ni kẹ́ mú dání báyìí God said it's your faith you should hold right now. ó lémi ni kí n súre fún He yín said I'm the one that should pray for you. kí n má gbà fẹ́nikẹ́ni nínú yín He said I should not allow anybody láti gba àdúrà yín should pray this prayer. ẹ̀yin ẹ gbòòrò yín síwájú yín. You bring out your oil. Olafimi, I want you to be reading it for me and I will be decreeing in their lives. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mi yín máa dún bí I àrá. want your amen to be sounding like thunder. Ẹ wo mo mọ̀ọ́mọ̀ ṣe bí mo ṣe ṣe yìí ni o. See, I purposely did it the way I did it. Gbogbo ènìyàn. Everybody, I want you to bring your attention and your mind here now. mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ọkàn yín síbi bí n sìn. Ẹ dán Ọlọ́run ìpè mi wò. Test my God Bóyá láì ṣe pé ẹ bá mi sọ̀rọ̀. without you talking Bóyá to ó me. lè bá ìṣòro yín pàdé àbí Maybe kò you lè can bá. actually meet your challenges or not. I want you to test my God tonight. Mo fẹ́ kẹ́ ẹ dán Ọlọ́run pé Jésù tó wò Isaiah 14 yẹn ni mo fẹ́ fi gbàdúrà. Is that Isaiah 14? I want you to use to pray. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀. Words comes out and the charity follows. Nítorí ọ̀rọ̀ rẹ. Because of your matters. Nítorí ọ̀rọ̀ ayé rẹ. Because of your life matters. Nítorí ọ̀rọ̀ ayé ọmọ rẹ. Because of your children's life Nítorí matters. ọ̀rọ̀ ayé ọkọ rẹ. Because of your husband's Nítorí life ọ̀rọ̀ ìgbéyàwó rẹ. Because of your marriage. Nítorí ọ̀rọ̀ ìwé ìgbélu rẹ. Nítorí ọ̀rọ̀ visa rẹ. Because of your Gbólóhùn visa àkọ́kọ́ jáde. Voice Ẹni tó rán mi níṣẹ́ pa á láṣẹ. God have called me Mo for sọ man. lórúkọ I Jésù. say it in the name of Torí Jesus. ọ̀rọ̀ ayé rẹ Because yẹn. of your word, Ayérayé kò dìde. God shall rise. Ó mà ṣe o. The pity. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò mí fúngbà àkọ́kọ́. You that are just watching me for the first time. Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ invite for the first time. You that are just been invited for the first Tó time. wà lórí afẹ́fẹ́. And you're online. Àtẹ̀yìn tẹ̀ ti wà tipẹ́tipẹ́. And you that have been Onílọ́jọ́ there for kẹrin. long. Today is the Ó lè first jọ day. àwàdà. It might be Ṣé like pé mo play. sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan? Now I said Mo ní something màá to ṣe them. bí eré. He said I'll do it like play. Ó rí pé mo béèrè wọlé. He said I came Eré in náà ni this mo dẹ̀ ń play. ṣe látàárọ̀. I'm doing plays. Ṣùgbọ́n àwọn kan mọ̀ pọ́lọ́run mi á máa rìn pẹ̀lú agbára nínú eré mi. Some people knows that God is Ẹ working gbọ́ powerfully in gbólóhùn my life. kejì. Listen to the second Tẹ̀síwájú commandment. ká láti bá sọ àyẹn. And the strangers shall be joined with them. Read it from the beginning. Jẹ́ ká rẹ̀ balẹ̀. Mo ń gbọ́. For the Lord will have mercy on Jacob, Nítorí Ọlọ́run yóò ṣàánú fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Tẹ̀síwájú. and yet choose Israel, Á yàn yín fẹ́. and set them in their own land. Á gbé yín lọ sí orí ilẹ̀ yín. And the strangers shall be joined with them. Àwọn àlejò àti àjèjì wọ́n fà darapọ̀ mọ́ yín láti gbé ní ilẹ̀ yín. And they shall cleave to the house of Jacob. Ẹ gbọ́ ohùn Olúwa. Listen to the voice of the Lord. Ẹsẹ̀ àkọ́kọ́ ni mo fi gbàdúrà fún ènìyàn It's lọ́wọ́. not the prophet you are Gbogbo actually náà looking to that voice now. ní ìkóríta tí o wà, In the stage whereby you ní are, ìkóríta tí o dé, the stage whereby you ayé ló tẹ́wọ́ gbé ọ dìde. God shall carry you. Ẹ̀mí mímọ́ kó gbé ọ dìde. Heavenly one shall carry you. Lift you. Ẹ̀mí mímọ́ kó gbé ọ dìde. Heavenly one shall uplift you. Ẹ̀mí mímọ́ gbé ọmọ rẹ dìde. Holy Gbé ayé rẹ dìde. Spirit shall uplift your life. Ẹ̀mí mímọ́ gbé iṣẹ́ rẹ dìde. Holy Spirit shall uplift your Ẹ̀mí mímọ́ gbé ayé ọmọ rẹ dìde. Holy Spirit shall uplift your life. Ẹ̀mí mímọ́ gbé ayé ọkọ rẹ dìde. Uplift your husband's life. Ní alẹ́ yìí, This night,
á mú ọ lọ sí ilẹ̀ ìní You shall rẹ. be taken to your promised land. Ní alẹ́ yìí, This night, á mú ọ lọ sí ilẹ̀ you ìní shall be rẹ. taken to your promised land. Ní alẹ́ yìí, This night, á mú ẹ lọ sí ilẹ̀ ìní you rẹ. shall be taken to your promised Ní land. alẹ́ yìí, This night, á mú ọmọ rẹ lọ sí ilẹ̀ you ìmúṣẹ. shall be taken to your promised land. Ní alẹ́ yìí, This night, á mú ọ lọ sí ilẹ̀ ìmúṣẹ. Yá ìdáyà fílídì ìdámálìkì dáyà fà. Wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ yìí ṣeré. Ohun Olúwa sọ fún mi pé ẹ̀ ń ṣeré. Bọ́sí the voice of the Lord said, you are playing. ká bá tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì tó ń kà. Continue in that Bible verse. And the people Yes. shall take them and bring them to their Ẹ place. gbọ́ òun Olúwa. Listen to the voice of the Lord. Àwọn tó máa tẹ́wọ́ gbà ní The people that ráàlì open their ráàlì hands ìdá. to receive you. Àwọn tó máa tẹ́wọ́ gbà The people that open their hands tán to máa mú receive yín you. lọ sí àyè That they will take you to your place. tán máa mú yín lọ síbi tí ẹ tọ́ That sí. they will take you to your stand. where Yálì you deserve. kìbí yálì àfìdá. Thank you, Ìwọ Jesus. tó gbàgbọ́ pé wòlíì You Ọlọ́run that you àlàyé. believe that you am a prophet of God. Àwọn tó máa mú yín lọ sí ilẹ̀ The ìní. people that will take you to your Àwọn tó promised máa mú land. yín lọ sí àyè The yín. people that will take you to your Lẹ́yìn stand. àdúrà After alẹ́ this yìí prayer this night. lórúkọ In Jésù. the name of Jesus. Mo ní wọ́n máa rí They yín. shall see you. Ó bá lé àfì. Wọ́n máa rí ọmọ Shall see yín. your children. Wọ́n máa rí ọkọ I shall yín. see your husband. Wọ́n máa rí aya I yín. shall see your wife. Wọ́n máa rí iṣẹ́ yín. I shall see your work. Ẹ̀yin kan wà wọ́n gbọ́dọ̀ mú yín débi tí ó That yẹ some kẹ́ of you, dé. you are meant to be taken to where you are meant to be. Máa táìpù ẹ̀. Be typing it. A ó gbé mi dé àyè mi. I'll be taken to my space. Ó rálíà fìbíà kìdáyà mi. Lèyí mùkùnbúndáyà fà. Rábálíà dìyà. Líàfà míkìndéyàlì. Ẹ gbọ́ ohùn Olúwa. Listen to the voice of the Lord. Mo pa á láṣẹ I command láti ìṣẹ́jú yìí lọ. from this moment, Àwọn tó máa gbé ọ. people that will carry me, Àwọn tó o nílò the people you need láti fi ṣe àtẹ̀gùn. to do an example, Láti fi ṣe ládà. to do ladder, Láti débi ògo rẹ. to get to your Àwọn tí wọ́n nílò láti support the yẹ. people that need to support you, Àwọn tó nílò láti support yẹ. people that need to Tó support fi you, débi tó ń lọ. that you used to get to where you're Lórúkọ going to. Jésù. In the name of Jesus, Lálẹ́ yìí, this night, ayérayé fi àwòrán rẹ God hàn. shall show them your image. Ṣé o gbàgbọ́ báyìí? Do you believe? Tẹ̀síwájú. Continue. And the house of Israel Yes. shall possess them. Ẹ gbọ́ ohun tó sọ ní Yorùbá. Ó ní àwọn ènìyàn yóò sì mú wọn. Wọ́n ó sì mú wọn wá sí ipò wọn. Ilé Ísírẹ́lì yóò sì ní wọn ní ìní Olúwa. Ẹ gbọ́ Listen, ìlú ibi tó wà yẹn. that country you are in, Òyìnbó tí ó mọ̀ sìn ọ́. the Ah, white man that will be worshiping Fimi ọ̀ take over. Àwọn òyìnbó tí ó máa sìn The ọ́. white that will serve you. Àwọn ènìyàn tí ó gbé The ọ. people that will raise you. Àwọn tó máa fà ọ́ The sókè. people that will raise you up. Àwọn tí ó mú ọ débi tó People yóò that dé. will take you to where you're meant Àwọn to be. tí ó fagbára wọn sìn People ọ́. that will use the power to raise Àwọn you. tí ó tì ọ́ The lẹ́yìn. people that will back you up. Àwọn tó máa mú ọ délẹ̀ má People jẹ̀mú. that will take you to your where Àwọn you're tó meant mú ọ to dé be. ilẹ̀ Oh, ìlérí. people that will take you to your Àwọn tá mú ọ débi tó o tó People sí. that will take you to where you're Àwọn meant tí ó to be. máa sin ìpín People rẹ. that will serve you. Àwọn tí ó máa sin àyànmọ́ People rẹ. that will serve you. Àwọn tí ó máa gbé ọ Those dìde. that will rise you. Àwọn tí ó support rẹ. Those that will support Láti you. jẹ́ èèyàn tó Oh, wà to be relevant. somebody. Láti mú ọ débi Oh, gíga. to get your ideas. Láàárín òyìnbó. Oh, among the whites. Láàárín ènìyàn dúdú. Among the black. Ọ̀rọ̀ jáde. Oh, the white country. Lẹ́yìn ìrìn alẹ́ yìí. Wàá pàdé wọn. Thank you. Yálì píàfì lèyí bìkínda yàfà. Àwọn mẹ́ta kan wà lórí afẹ́fẹ́. 3 people on there. Àwọn òyìnbó tí wọ́n ń bá ṣiṣẹ́. The whites that I'm working with. Wọ́n ò rójú rere wọn rí. They not see their good eyes before. Òun ló wá ní kí n wo. That's what I should look. Ó ní kó tó pé ọjọ́ méje. Before it's 7 days, Ó ní wọ́n máa rí ojú they rere. will see the good eyes. Ó ní wọ́n máa rí ojú They rere. will see favor. Wọ́n máa rí ojú They rere will wọn. see their Ó favor. yẹ ẹ gbọ́ Oh, yeah. tó o bá rà mí ṣe. If you can say amen. Jẹ́nẹ̀ tá a ṣe mọ lówó ṣe é lè gbàdúrà. Oh, that name can you Ẹ pray. gbé ọwọ́ lórí yín kẹ́ ẹ Put ṣàmì. your head and say amen. Dúní mi ẹ ṣàmì o. Oh, that name is just say amen. Israel official ṣàmì o. Say amen. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oh, hear the voice. Ìrànlọ́wọ́ ojú ọjọ́. The help of the day.
tó máa mú kí gbogbo ayé ó kí ọ kú Let oríire. everyone greet you. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ The help of the day. tí ó mọ̀ mú kí èèyàn dúdú èèyàn funfun ó sìn ọ́. Bí o bá rí àmì ṣe If you can say amen. lẹ́yìn àdúrà alẹ́ yìí, ó yá kó dìde sí ọ. Mo ní kó dìde sí ọ. Rise up unto you. Mo ní kó dìde sí ọ. Rise up unto Mo ní you. kó dìde sí ọ. Rise up unto you. Mo ní kó dìde sí ọ. Rise up unto you. Mo ní kó dìde sí ọ. Kó dìde sí ọmọ rẹ. Kó dìde sí ọkọ rẹ. Kó dìde sí iṣẹ́ rẹ. Kó dìde sí ayé rẹ. Kó dìde sí ọ. Kó dìde sí ọmọ rẹ. Kó dìde sí ayé rẹ. Ẹ gbọ́ Olúwa Oh, hear the voice of the Lord. bí o bá rí àmì ṣe. If you can say amen. Àkókò ìgbédìde rẹ. Oh, your time for upliftment. Yálíàbí. Ó yá máa táìpù ẹ̀. Typing it. Àkókò ìgbédìde mi ó yá dé kankan. Time of my upliftment. A ní over. ìṣẹ́jú mẹ́wàá sí. Àkókò ìgbédìde mi ṣe kí ni? The time of upliftment. Ó yá máa dé kankan. Àkókò ìgbédìde mi. Time of my upliftment. Ó yá máa dé kankan. Come fast. Ẹ̀yin tẹ́ ẹ ní òróró yẹn lọ́wọ́. Those of you that Ó have- yá àná ìtì ara ẹ báyẹn. Oh, anoint yourself. Àná ìtì ara ẹ báyẹn. Lọ gbé òróró yẹn wá. Àná ìtì ara rẹ. Ọ̀rọ̀ jáde The àṣẹ́tẹ̀. workers are turning aside the Ẹ̀yin tẹ́ ẹ foliage. wà lórí afẹ́fẹ́. Those of you on there. Ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ mi lọ́wọ́. Those of you hearing Bí me. o bá rí àmì ṣe. Oh, if you can say amen. Àkókò ìgbédìde rẹ. Oh, your time for upliftment. Àkókò ìgbédìde rẹ. Your time for upliftment. Àkókò ìgbédìde rẹ. Your time for upliftment. Àkókò ìgbédìde ọmọ rẹ. Time for your child. Àkókò ìgbédìde ọkọ rẹ. Time for your husband. Àkókò ìgbédìde aya rẹ. Lónìí lórúkọ Jésù. Ayérayé yọ̀ǹda rẹ̀. Ayérayé yọ̀ǹda The rẹ̀. Lord set you free. Kábàásù yẹn tán. And they shall take them Yes. captives. They shall take, and they shall possess them in the land of the Lord. Yes. For the servants and handmaids. And they shall take them captives. Yes. Whose captives that they were, and they shall rule over their Ẹ oppressions. gbọ́. Ó ní fún ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Àwọn tí ó ti kó wọn ní ìgbèkùn ni wọ́n ó kó ní ìgbèkùn. Ẹ gbọ́ ohùn Olúwa. Hear the voice of the Lord. Gbogbo àwọn tẹ́ ẹ ti ń sìn nílùú yẹn. Everyone you be following or serving in that Gbogbo country. àwọn tó ti ń tẹ́ ẹ ti ń All ṣe the bí people ẹrú you fún. have been doing like a slave to. Ọ̀rọ̀ jáde àṣẹ́tẹ̀lẹ̀. Oh, the workers are turning to Láti follows. òní lọ. As from today, Wọ́n á sìn ẹ́ bí they will ọba. serve you like a king. Mo ní wọ́n ó sin ọmọ rẹ They bí will ọba. serve your children like a king. Wọ́n ó sin ọkọ rẹ bí They will ọba. serve you like a king. Wọ́n ó sin ọmọ rẹ bí ọba. They will serve your children like Wọ́n ó a king. sin ọkọ rẹ bí ọba. Wọ́n ó sin ọ bí ọba. Wọ́n ó sin ọkọ rẹ bí ọba. Wọ́n ó sin ọmọ rẹ bí ọba. They will serve like a king. Tẹ̀síwájú. Jẹ́ ẹ̀ lò ní Yorùbá. Ó ní àwọn tí ó kó ọ ní ìgbèkùn ni wọ́n ó kó ní ìgbèkùn. Wọ́n ó sì ṣe àkóso aninilára wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Yeah. Gbogbo ẹni tó ń ní ọ lára. Everyone oppressing your life. Gbogbo ẹni pinnu láti ní ọ Everyone lára. that plan to oppress you. Mo fẹ́ kó o mu omi I yẹn. want you to drink that water. Láti òní lọ. As from today, Gbogbo ẹni tó ní ọ lára. everyone oppressing your life. Níbi iṣẹ́. When you're working. Ó yá mu place, nínú omi yẹn. drink out of the water. Gbogbo ẹni tó ní ọ lára. Níbi iṣẹ́ òòjọ́ rẹ. Your working place. Gbogbo ẹni tó ní ọ lára. Everyone disturbing you. Ní ọ́fíìsì tó o ti ń In the ṣiṣẹ́. office you're working. Gbogbo ẹni tó ní ìpín àti àyànmọ́ rẹ lára. Everyone disturbing your life. Gbogbo ẹni tó ní ògo rẹ lára. Everyone disturbing your glory. Ọ̀rọ̀ jáde The àṣẹ́tẹ̀lẹ̀. world comes out on Lónìí. Today, Ayérayé fi ẹ̀mí ẹ̀ our ṣòfò. Lord uses our life as a sacrifice. Ẹ jẹ́ nǹkan bastiri. Ó ní yóò sì ṣe ní ọjọ́ tí Olúwa yóò fún un ní ìsinmi kúrò nínú ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìbànújẹ́ ọkàn. All of you in bondage. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ìbànújẹ́ All lórí of you ọkàn. in bitterness over our children. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìbànújẹ́ lórí ọkàn. Everyone of you alone for bitterness over your Gbogbo husband. ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìbànújẹ́ lórí iṣẹ́. Everyone of you in bitterness because of your work. Gbogbo ẹ̀yin táyé ń bà nínú jẹ́. Everyone of you that the world is making Gbogbo ẹ̀yin sad. tí ọmọ yín ń bà nínú Or jẹ́. everyone that the world is Gbogbo ẹ̀yin tí ọkọ yín ń bà nínú jẹ́. Everyone of that is Ìwọ tó rí àmì yẹn Oh, sí. you that you can say. Lórúkọ Jésù In the name of láti ìṣẹ́jú yìí lọ. From this is- Ọlọ́run kó fún ọ The Lord nísìnyí. should give you peace. Àmì yẹn kéré. Mo ní gbogbo ẹ̀yin tí ayé ń palẹ́kùn. Everyone of you that the world is making Gbogbo ẹ̀yin tí ayé ń pọmọ rẹ̀ Everyone lọ. of you that the world is Gbogbo making ẹ̀yin tí ayé ń pọkọ rẹ̀ Everyone lọ. of you that the world is Gbogbo ẹ̀yin tí ayé ń fọmọ palẹ́kùn. Everyone of that the Gbogbo world ẹ̀yin tí ayé ń is fọkọ making palẹ́kùn. All of you Ọ̀rọ̀ that- jáde àṣẹ́tẹ̀lé. Láti òní lọ. From today, Ọlọ́run kó fún yín the nísìnyí. Lord should give you peace.
lórí ọmọ yín ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ara yín ẹ ó ní ìsinmi Àmín. lórí iṣẹ́ yín ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ìrìn àjò yín ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí àdáwọlé yín ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun òru ẹ ó ní ìsinmi lórí ogun ọ̀sán ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun ọ̀sán ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun ẹbí bàbá ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun ẹ̀jẹ̀ ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun ilé ọkọ ẹ ó ní ìsinmi Àmín Jésù. lórí ogun ilé ìyàwó ẹ ó ní ìsinmi. Àmín Jésù. Thank you, Holy Spirit. Àwọn kan máa gbàgbọ́ ayé wọn ò dẹ̀ ní wà Some bákan people náà. believe and the life will not be the same again. Mo ń kà síwájú. Ó ní àti kúrò nínú ìjìyà rẹ̀ àti kúrò nínú oko ẹrú nílẹ̀ níbi tí a ti mú un sìn. Ẹ gbọ́ òun Olúwa. Hear the voice of the Gbogbo Lord. ibi tá a ti máa yé yín sìn. Everywhere they put your life to Gbogbo serve. ibi tá a ti kó ẹlẹ́rú tọmọtọmọ. Everywhere they've turned you to a slave. Gbogbo ibi tá a ti kó ayé rẹ lẹ́rú. Everywhere you put your life on. Gbogbo ibi tá a ti kó ayé ọmọ rẹ Everywhere you lẹ́rú. put your children life Gbogbo on. ibi tó o ti ń ṣerú lójú o. Where you are doing a slave. Gbogbo ibi tó ọmọ rẹ ti ń ṣerú. Where children are being Gbogbo ibi slaves. tó o ti ń Where ṣerú. you are being slaves. Gbogbo ibi tó o ti ń jó oúnjẹ Where ẹrú. you are eating the Gbogbo food ibi of tó o God. ti ń mọ omi Where ẹrú. you are drinking Gbogbo the ibi water. táyé rẹ ti kún fún ẹrú. Where your life Gbogbo ibi tó o ti ń ṣe bí ẹrú. Where you be Gbogbo ibi tó o ti ń ṣiṣẹ́ bí ẹrú. Where you are working Tó ń jó oúnjẹ ẹrú. You are eating the food Ìwọ of tó God. rí àmì sí. Oh, you die, die. Lónìí, Oh, today. àánú gbé ọ dìde. Àmín Jésù. Ẹ ṣí ẹ̀mí mi. Àwọn kan dẹ̀ wà lórí afẹ́fẹ́ Some lónìí. people are on air this morning. Ọlọ́run dẹ̀ ń nu omijé yín. Oh, and the Lord is cleaning your tears. Ẹ gbọ́ ẹ lọ sọ pé mo sọ. God said it. Ọlọ́run ń nu omijé yín nù. Lord is cleaning your tears. Appreciate. Ọlọ́run ń nu omijé yín nù. Lord will clean your tears. Ọlọ́run ń nu omijé yín nù. Lord will clean your tears. Ẹ wọ ẹ̀yin àwọn kan wà lára àwọn tó ṣẹ̀dá àpò Some mọ́ people are part of those that just join ẹ us. ti ń gbé ogun yẹn kiri ó ti pẹ́ Taking that bottle that ogun yẹn belongs. ti sọ yín di ìjẹ́ fáwọn wòlíì kan Ọlọ́run ní kí n sọ fún yín pé òun Lord nu said I omijé should yẹn tell nù that báyìí is today cleans ẹ the gbọ́ tears. verse 4 Yeah, verse 4. ó ní ìwọ ó sì fi ọba Bábílónì ṣẹ̀fẹ̀ yìí tí ìwọ ó sì wí pé aninilára ni àti ṣe dákẹ́ alọ́nilọ́wọ́ gba wúrà dákẹ́ ó di májẹ̀mú lónìí The covenant today. gbogbo ẹni tó ní ọ́ lára lórí ìwé Everyone ìgbélu ẹ̀ disturbing you over a resident permit. gbogbo ẹni tó ní ọ́ lára lórí visa Everyone disturbing you over your visa. gbogbo ẹni tó ní ọ́ lára lórí passport Everyone rẹ disturbing you over your passport. gbogbo ẹni tó ní ọ́ lára lórí iṣẹ́ rẹ Everyone disturbing you over your gbogbo work. ẹni tó ní ọ́ lára lórí ìrìn àjò Everyone rẹ disturbing your journey over gbogbo ẹni tó life. ní ọ́ lára lórí ọmọ Everyone disturbing you because gbogbo of ẹni tó ń fọ your ọmọ ní ọ́ lára Everyone disturbing you gbogbo because ẹni of tó ń your fi ọkọ ní ọ́ lára Everyone disturbing you. gbogbo ẹni tó ń fi iṣẹ́ rẹ ní ọ́ lára Everyone disturbing you with gbogbo ẹni tó ń fi ìrìn àjò rẹ ní ọ́ lára Everyone that use your work gbogbo ẹni tó ń fi ìrìn àjò ní àwọn ọmọ rẹ lára that use your work to gbogbo make ẹni tó ń fi ìrìn àjò ìgbéyàwó ní ọ́ lára the person that bí use o your bá work rí to àmì make ṣe or if you can say lónìí ọ̀run pẹ́ lẹ́nu mọ́ Àmín Jésù. silent them lónìí ọ̀run pawọ́ lẹ́nu mọ́ Àmín Jésù. Silence them. ó máa làlùyọ We prosper. ẹ sàmì wàá làlùyọ Àmín Jésù. ó làlùyọ Prosper. ó máa làlùyọ Shall prosper. ẹjọ́ òróró tó wà lọ́wọ́ yín yẹn Anointing your hand. gbogbo ènìyàn la ní assignment Everyone lóru that will have assignment this night. when it is 12 o'clock When it's 12. let everybody anoint themselves Ẹ kí gbogbo èèyàn anoint ara wọn. special prayer mẹ́sàn-án kan wà tí olúwa ní ká gbà ní The wọn special 7 prayer the Lord said we should pray. bàbá tí mo pè kán gbàdúrà fún Five yín prayer làwọn that I should pray for in the morning. wọ́n fún mi ní special 2 Give me message 2 special tó messages. jẹ́ general message That's for general. fún ẹ̀yin tí ẹ wà lórí For afẹ́fẹ́ you in there, gbogbo ẹ̀yin tẹ̀ ń san táàtì sí those CBC of you paying your time to CBC. ohun olúwa ní sọ fún yín That's what I should tell you. pé kẹ́ gbàwẹ̀ lọ́la You should fast tomorrow. gbogbo ẹ̀yin tẹ̀ ń san táàtì yín sí Everyone of CBC you paying your time to ohun CBC. olúwa ní kẹ́ gbàwẹ̀ lọ́la tó o bá ń san táàtì If you are paying your time sí CBC to CBC, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí inside this ministry, tó o rí I message not see message. tó wọ́n tí ì há They adìẹ haven't added you. wọ́n máa send the prayer kan I will immediately send after on the prayer program after this program. no wọ́n tẹ̀ máa send ẹ̀ ń sìn wọ́n máa send ẹ̀ ń sìn To send it now. send that 3 psalm that they said they should read psalm 19 psalm 91 and psalm 24 Psalm 24. wọ́n máa send ẹ̀ ń sìn tó o bá ń san táìtì sí If you are church paying your tithes in church, sí CBC CBC, ṣùgbọ́n tó ó jẹ́ pé o ò rí sáàmù yẹn tó bá ti send ẹ̀ báyìí if you just jọ send torí it, ọlọ́run oh please, tètè sáré jẹ́ ká mọ̀ please be fast. Let us know. tètè jẹ́ ká mọ̀ Let us know. jẹ́ ká mọ̀ tó bá ti jẹ́ pé o a máa send ẹ̀ Let us báyìí know if tó bá ti jẹ́ pé o rí or if you haven't seen tètè it. jẹ́ ká mọ̀ Let
let us know. ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Hear the voice of the Lord. láti ìṣẹ́jú yìí lọ As from this instance, gbogbo akíkanjú ènìyàn every wicked person tó wà nídìí ọ̀rọ̀ rẹ that is at your work, tó lò ní ga that did not reach akíkanjú ènìyàn wicked tó person bẹ́ẹ̀ fira lóru that is fighting to tó you máa ta ọ́ lọ́fà and send you out. akíkanjú ènìyàn Ordinary tó ń fi òru dààmú rẹ tó ń fi òru dààmú ọmọ rẹ bó o bá tí àná ìta rẹ lómi yẹn akíkanjú ènìyàn yẹn kó máa jáde láyé ẹ wo ẹ̀rí tó wà níwájú mi is 12 mi ní kàlálẹ̀ ṣùgbọ́n màá kà lọ́la ẹ̀yin tí mo ní kẹ́ gbé ògì pàdé mi tí inú ń dùn ìgbà wo ni mo ní kẹ́ gbé pàdé mi ẹ̀yin wo lẹ rántí torí mo ti parí o àárọ̀ kùtù ọ̀la kọ́ ni mo ní kẹ́ gbé wá àwọn kan tún bèrè ògì ń kọ́ lálẹ́ yìí alẹ́ jẹ́ kọ́kàn yín máa wà ń bí àárọ̀ ọ̀la ni mo ní kẹ́ ẹ wá ògì tẹ́ ẹ bá rógì mo ní kẹ́ ẹ lo milk ẹ da milk sómi kẹ́ ẹ lo ṣé o ti fi sórí ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ń san tithe sínú CBC tó o bá ti receive message yẹn á jẹ́ pé bóyá o ò tí àti save orúkọ ẹ sára àwọn yẹn ni gbé ògì yẹn pàdé mi láàárọ̀ ọ̀la kí ni mo ní kí wọ́n ṣe sínú ẹ̀ They should put ẹ gbé sínú ìrì dew. Put it in the dew. tó o bá rí ìrì gbé sínú fridge Put it in your fridge. mo ní kó o gbé pàdé mi lọ́la Bring it to meet me. láàárọ̀ kékeré ni o Small. kò ń ṣe púpọ̀ tó ló máa mú ni gbogbo ẹ̀yin tí inú ń dùn ni mò ń sọ o ẹ gbọ́ ohùn Olúwa ẹ̀yin kan ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ìpè àtẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ ìpè ẹ mú envelope ọwọ́ yín jáde alẹ́ yìí la máa parí iṣẹ́ yẹn ẹ gbọ́ ohùn Olúwa gbogbo ayé kòròfo ní ayé yín gbogbo ìgbésí ayé kòròfo nínú ayé yín gbogbo ẹnìkan níbo la ṣe lè pay tithe ministry yìí you chat me WhatsApp and they will send it to you ẹ gbọ́ ohùn Olúwa gbogbo ẹ̀yin tẹ́ ń gbégbé ayé kòròfo tẹ́ ń gbégbé ayé ìpọ́njú tẹ́ ń gbégbé ayé wàhálà tẹ́ ń gbégbé ayé ìdààmú lórúkọ Jésù láti alẹ́ yìí lọ ìgbé ayé kòròfo yẹn ayérayé mú yín kú òun bẹ̀. a fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n lálẹ́ no ignorance to affect somebody that is what ṣe rí envelope ọwọ́ yín yẹn mo ti parí ẹ o omi tó kù yẹn ó di 12 òru kẹ́ ẹ tó lò ó ẹ gbọ́ ìfilọ̀ yẹn dáadáa ó di 12 òru kẹ́ ẹ tó lò ó ó di kí ni mo pè 12 òru kẹ́ ẹ tó lò ó tó o bá ti di 12 fi omi yẹn fọ ojú ẹ dà sórí ẹ ń bẹ̀ kó o wá mú anointing hàn yìí fi anointing gbogbo orí ẹ fi anointing gbogbo wájú orí ẹ báyìí fi anointing inú ẹ mu díẹ̀ tó o bá ṣe é mu tí o bá dẹ̀ ṣe é mu fọwọ́ sí kó o fi sí ètè ẹ lásán Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ kan ni tó o bá ti ṣe tán lọ fara lélẹ̀ ìgbàkígbà tó o bá ti ráyè tó bá jẹ́ bí iṣẹ́ ló wà ó lórí ọ̀fẹ́ tó bá délé ṣe ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ ẹ ṣe o sáàmù tí mo ní ká kà sí ògìrè psalm 20 psalm 21 psalm 24 psalm 20 psalm 21 psalm 24 ni mo ní kẹ́ ẹ kà sínú ògìrè kẹ́ ẹ gbé pàdé mi ní àárọ̀ ọ̀la kí n tó pa ẹ rí pé mo fi sùúrù ṣàlàyé gbogbo ẹ̀ báyìí ẹlòmíì tún ṣe máa bí mi lẹ́yìn ìsìn ìwọ tó bá wà ń bi iṣẹ́ tó o bá délé lọ lò ó ìwọ tó o bá sí ń bi iṣẹ́ aago 12 òru da omi yẹn sórí ẹ kó o fi kíná porúkọ ẹ òróró yẹn anoint orí àti ara rẹ kó o wá sọ fún Ọlọ́run àṣẹ ìtura láti òní lọ ó yá kó bà lé mi orí ọ̀fẹ́ ìfàmìlóyún ìrànlọ́wọ́ ẹ fi fún mi mo dẹ̀ rí pé yóò ṣe é ṣe àwọn kan máa fún mi ní ẹ̀rí o ẹ wo òun Olúwa ń tẹnu wọn fún mi ẹ̀yin kan wà lórí afẹ́fẹ́ wọ́n máa pè yín nílé pé èèyàn kan kú ẹ gbọ́dọ̀ dárò ẹ̀ torí lẹ́yìn àdúrà tá a gbà lọ́sàn-án òní ọ̀run sọ pé òun fa àwọn kan tú torí tiyín gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wá fún first time ibi gíga làyé yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wá tẹ́lẹ̀ òkè làyé yín
ẹ ò ní lọlẹ̀. Oh, you shall not go down. Ẹ má gbàgbé Oh, don't forget. 12 a.m. òun ni mo ní kẹ́ ẹ lò ó. That's when I Dàyókù omi sórí rẹ, said, fi òróró anoint orí rẹ. Yes, 12 a.m. Nigerian time. Tó o bá ṣe bí wòlíì ṣe ní kó ṣe, yóò rí bí wòlíì ṣe ní kó rí. Lastly, Last one. envelope ọwọ́ ẹ, The envelope in your wàá lọ kọ kinní kan sínú ẹ̀. Ohun tó o fẹ́ mọ́ what you láyé don't ẹ̀. want in your life. Sẹ́yìn ọmọ yìí envelope báyìí. And it's going to be a powerful one. Ọlọ́run, it's going to be a powerful one. Ìwọ́n tó bá envelope, o jẹ́ já paper. Ẹ jẹ́ lọ já àárín paper kẹ́ fold ẹ̀ bí envelope. Ohun tẹ́ ẹ fẹ́ láyé yín, What you don't want in your life. ẹ lọ kọ sínú paper. Write it in a Ẹ fi sínú envelope yẹn. inside the envelope. Ẹ sì lé ẹ̀ pa. Seal it. Èmi Esther Jésù tó I yìn. don't know that. Mi ò fẹ́ ikú ọkọ. Mi ò fẹ́ ikú ọmọ. Mi ò fẹ́ ìpọ́njú. Mi ò fẹ́ àìsàn. Mi ò fẹ́ cancer. I don't cancel. Mi ò fẹ́ COVID-19. Gbogbo ohun tó o fẹ́ yẹn What I kọ want. sínú ẹ̀. Write Ṣùgbọ́n it. ní ọ̀nà kan, But one way. wàá wá fi sínú ẹ̀. You not put Wàá sì lé ẹ̀ pa. seal it. Tó bá ti dago méjì lóru, If it's tó o wẹ tó o lo omi yẹn tán, use the water. tó o fi òróró yẹn sórí, And use the anointing wàá dẹ̀ mú envelope yẹn dání Take the báyìí. envelope. Wàá sọ pé lábẹ́ àkóso bó ti kò ní. Go through the Ohun tó ń bẹ nínú envelope, in this envelope. mo ní mo kọ̀ ọ́, I said I mi ò fẹ́ mọ́. don't want. Àṣẹ Ọlọ́run gùn Oh yes. kò jù bẹ́ẹ̀ lọ. Does not change. Bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn o. Gbogbo ẹ̀yin first time yẹn you are lifted. Envelope yẹn The envelope. ẹ jọ ẹ lọ gbọ́ díò. I'm rounding up now. My time is up. Oh yes. I'm rounding up now. She's running. My WhatsApp number, if you are just a first timer, you don't have my number, Oh. chat me on this line. If you want to collect account for the tithe or anyone you want to collect for, I don't know. But use this number if you are in Nigeria. The number is about 090 600 76 823. 090 600 76 823. So bá wà ní abroad +234 90 36 00 8273. Ẹ jọ ṣáà wà ń bẹ̀ yẹn. Àwọn kan ń béèrè nọ́mbà mi. Someone I see for my number. Nọ́mbà yẹn ni mo ti fi sórí afẹ́fẹ́ yẹn. Is that number put on it? Mi ò máa dúró envelope èwe. I also try envelope away. Ẹ mú pàdé mi láàárọ̀ ọ̀la máa ní. Meet me with it tomorrow. Wòlíì mẹ́ta ló máa gbàdúrà sí lọ́la o. Prophet, I'll pray to you tomorrow. Don't throw it away o. Don't throw it away. Ohun tí o ò fẹ́ What you don't kọ want. sínú envelope Write yẹn. it in an envelope. Kọ orúkọ rẹ sí. Come and give it. Èmi Esther Jésù Tóyìn. Mi ò fẹ́. I don't want this. Ohun tí mi ò fẹ́ rèé. I don't want it. Mo tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí. That Tó o bá wà ní Nàìjíríà 090 600 76 823. Tó bá wà ní abroad +234 90 36 00 8273. Ṣé rí pé iṣẹ́ ti pọ̀ lọ́wọ́ wa? A máa lo òróró àti omi lóru. A máa tún gbàdúrà sí envelope lóru. Àwa kò gbọ́ ẹ̀ pàdé mi láàárọ̀ ọ̀la. Ẹ wá gbélé tí òun sọ fún mi bí a ti ń gbàdúrà. Gbogbo yín pátápátá tẹ́ ẹ ní passport yín lọ́wọ́. Òun wá visa. Òun wá gbé ìgbélú. Ẹ gbé pàdé mi náà láàárọ̀ ọ̀la. Èyí tó wá jẹ́ tí Ọlọ́run sọ fún mi sìn tó o bá lórí ọ̀fẹ́ láti wọ aṣọ tuntun. Even if it is new top, new scarf or new skirt, make sure you wear new thing. Even if it is new pants, wear it tomorrow. Ọlọ́run ló ń fẹ́ ta yín lọ́rẹ nǹkan tuntun. Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú mi. Ọlọ́run ló ń fẹ́ ta yín ní ọrẹ nǹkan tuntun. Ó lè jẹ́ top tuntun, ó lè jẹ́ gown tuntun, ó lè jẹ́ ago tuntun, ó lè jẹ́ pant tuntun. Wọ́n kó pàdé mi ní àárọ̀ ọ̀la ní aago 5 ìdájí 5 a.m. láàárọ̀ ọ̀la. Bó o sì ti ń bọ̀, ẹ̀rí rẹ̀ dájú, ọkùnrin abalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ní 12 already, ẹ lọ lò bá yẹn kíákíákíá. Yes, ẹ̀yin tẹ́ ẹ ti wà ní 12 ẹ lọ lò. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ní 12 ẹ lọ lò. Ẹ̀yin tó kù díẹ̀ kẹ́ ẹ wọ 12 ẹ lọ lò. Ẹnìkan sọ pé ṣáà tá a wà l'Amẹ́ríkà ṣé ká ló ń 12. Tí 12 ọ̀dọ̀ rẹ bá ti lù lò, tó bá ti wà ní 12 òru ọ̀dọ̀ yín ẹ lò.
easy. kó bá yẹ pé ẹ ló tún máa dá commotion Don't sílẹ̀ let us not cause commotion. lórúkọ Jésù yóò dára fún wa In the name of Jesus, be well with us. gbàdúrà lóru Pray in the night. jí lóru Wake up in the night. wẹ ojú rẹ Wash your face. lomi yẹn lórí Use that water on your head. ohun tó kọ sínú envelope yẹn bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀ èmi lágbájá ọmọ lágbájá mo kọ̀ láti ní ìbànújẹ́ mọ́ mo kọ̀ láti tọrọ mọ́ mo kọ̀ láti máa dágbé mo kọ̀ láti máa jáládàgbé àdágbé àdásọ ti sún mi bá Ọlọ́run sọ mo gbàgbọ́ pé ó máa lẹ́rìí rántí láti wọ nǹkan tuntun ní ọ̀la àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé lójú oorun yín ẹ ó rí àánú gbà tẹ́ ẹ bá sì wà níbi iṣẹ́ láago 5 kò sí problem bó ṣe face mask tuntun ni ṣáà lò ó ṣáà mi sọ pé ó lo nǹkan tuntun orúkọ Jésù à ń lọ sùn Ọlọ́run máa bá wa lọ lójú oorun járí ọ láti sọ pé tá àyè sísílẹ̀ àyè kú bàjẹ́ òṣì sílẹ̀ fún mi Olúwa a ti gbàdúrà dé àkókò tó ní ká gbàdúrà dé Olúwa tú agbára mi ṣe Olúwa tú agbára mi ṣe má jò ó rẹ̀ mí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa kò ní rẹ̀ yín kò ní sun yín ẹ ó ṣe rere ìdájí tá a bá tún máa jí lọ́la Olúwa ṣàánú fún wa má já gbàgbànú àdúrà àdúpẹ́ torí pé ti gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ invite àwọn èèyàn wá olóore ò ní wọ́n yín gbogbo ẹ̀yin tẹ́ invite àwọn èèyàn wá ẹ ní kábàámọ̀ gbogbo ẹ̀yin tẹ́ share program yìí ẹ ní kábàámọ̀ gbogbo ẹ̀yin tẹ́ share program yìí ẹ ní kábàámọ̀ ìwọ tó tiẹ̀ tí invite àwọn èèyàn wá ò ní kábàámọ̀ wàá ràánú gbà Jésù Olúwa wa ẹnìkan sọ pé some minutes to 2 a.m. here mọ́mì tó bá ti gbogbo èyí tó yẹ pé 12 ti kọjá lílu yìí ẹ lo 12 Nigerian time in the next 1 hour plus 12 Nigeria máa tó gbogbo èyí tí 2 ti lù lọ́dọ̀ yín tí ẹ ti wà ní 3 àbí 4 ẹ jọ̀ọ́ in the next 1 hour plus 1 hour 10 minutes ẹ lọ lò in the next 1 hour 10 minutes ẹ lọ lò it shall be well with you. God bless you.